ayé ẹni bí ọkàn mi dà o ìwọ dà o ò bá ń sọ bó máa wá kèmí nìkan àwùjọ sọ bó máa wá kèmí nìkan o àwùjọ sọ o omijé gbójú mi kankan ọkọ mi ti wá fi mí lé omijé gbójú mi kan ẹ bá ń wó lólùfẹ́ mi dà o olólùfẹ́ mi. ọlọ́sẹ̀rẹ̀ aláìfún mi. kí n lọ báyìí. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o kí ìfẹ́ ìdùn dálẹ́ ní ẹja fọ̀túnwọ̀tún wòsíwòsí o ní jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ́lá ẹsẹ̀ méjì gbà fúnra wọn o ni wọ́n fi rìn láì takora wọn ìfẹ́ ayé yìí o ó máa dùn mọ́ mi nínú kórí mà jẹ́ o rí bá ìdálẹ́ ni o ìfẹ́ tí ó lábà wọ́n nìyí o bá ò bá fẹ́ ni o àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́dọ̀kàn ní gàjẹrin lọ lójú ẹni ìfẹ́ làkọjá òfin o ìfẹ́ làkọjá òfin eléyìí máa wù mí o. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o kí ìfẹ́ ìdùn dálẹ́ ní. ìrìn àjò ẹ̀dá nígbà mìíràn o ìrìn àjò ẹ̀dá o eléèlú ànìkan ló lé láàrin a sì kúnlẹ̀ fi mọ̀ náà lé mọ́ dáadáa. tó níwọ̀n àgbà tó jẹ́ pé dídé ń ti wé adé mo tún ti dé lónìí o káàkiri àgbáńlá ayé ọláolúwa Zaccheaus return of Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbé tí èlé jẹ́ngbé tí ẹ̀fẹ̀ jẹ́ngbé tí odù jẹ́ngbé tí orin jẹ́ngbé tí àwàdà èmi náà kẹ̀dẹ̀ tó kọ́ ọlọ́run bá mi náà ló pé kó rí bẹ́ẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé ẹ̀ tún gbádùn ọlọ́run lára mi bí kà sí nǹkan lọ́jọ́ títòní àmọ́ kí n tó bẹ̀rẹ̀ ètò lọ́jọ́ títòní ẹ jẹ́ n kọ́kọ́ fìbà fún ọlọ́run ọba mi akọ́dá ayé bàbá mi aṣẹ̀dá ọ̀run bàbá mi alágbádá iná bàbá mi aláwọ̀ tẹlẹ̀ oòrùn ló jẹ́ n sọ pé gànbúrò bí mo ti yọ lónìí ààlà funfun gbò láàrin onírú aṣọ o ayé ò ní tapo sálà yí àràbà yóò ní wó torí pé abẹ́rẹ́ tútù ibẹ̀ ní gbogbo ẹranko tí ń jẹun tán tó ti ń sinmi. dictionary ìlèmí ọláolú ẹ bá fẹ́ túmọ̀ rẹ̀ ẹ yẹ̀ mí wò fínífíní ẹ rí ń bẹ̀ ẹ kà àmọ́ kàbìkan kẹ́ ẹ fàbìkan ya ni o. ìdá olójú méjì èdùn á ní èkú rẹ̀ ní sábà máa gbámú kẹ́ ẹ máa fi lójú togun ẹni bá ní kí ní ìdánwò tí ń dijú rẹ̀ mú ọ̀ntẹ̀líwáyà àsíláka ayénu kókó mi ti wàá fẹ̀jẹ̀wẹ̀ ọlọ́run ọba mi tó ṣe mí bẹ́ẹ̀ ìbà rẹ o ọba ha ọba yìí ọba họ ọba yé ọba ọba ọba
ọba tí ń jẹ́ ohun gbogbo lórí ohun gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo lọ́sẹ̀ gbogbo lóṣù gbogbo nímọ̀ gbogbo péyàn gbogbo fágbà gbogbo fọkùnrin gbogbo nílùú gbogbo àtìgbà gbogbo ìgbà gbogbo èdè o ọya máa rébó èdè máa gùn mí lẹ́gùn máa pa mí bí ọtí torí pé mo méde bọ̀ látòdì ọ̀run ni kọ́ni ń pa òun sínú ti lọ́lá olúwa jíjágere gangan lóhùn mi èmi gangan pèdèpèdè tí gbogbo apèdè ń fi gíra bàbà fi tẹ́lẹ̀ èdè rẹ̀ fi pèdè ọ̀rọ̀ ṣe bí mi náà jẹ̀kọ́ ọlọ́run bá mi náà ló pé kórí bẹ́ẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ lọ́lọ́run tẹrí ọ̀rọ̀ bá fún mi ọmọ ọ̀lẹ́ àtàláwò kọ́sẹ̀ nìkan láàyè ọ̀gbà káàkiri àgbáńlá ayé ẹ̀yin olólùfẹ́ mi káàkiri dúníyàn mo tún ti dé sí yín lọ́rùn lọ́jọ́ tòní o mo dẹ̀ mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ tún gbádùn ọlọ́run lára mi. ẹ wò ó ẹ jẹ́ ń fún yín ní odù káàkiri àgbáńlá ayé ká tó wọ inú interview tá a fẹ́ ṣe lọ́jọ́ títòní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ẹ má mú mi báyìí o tàbí kẹ́ ẹ sì tún mọ̀ jata kò ní pa lórí lágbára lọ́wọ́ lọ girlfriend nìkan ni mò ń fẹ́ nígbà tèmi àti ẹ̀ta jọ ń fẹ́ra wa ọjọ́ kí n máa ra súyà fún ọjọ́ kí n máa ra aṣọ fún ọjọ́ kí n máa ra bàtà fún kò sí nǹkan tó fẹ́ tí mi kì í ṣe fún ilé ayé yìí. bó jẹ́ owó mo máa ń fún lówó bó jẹ́ aṣọ mo máa ń ra aṣọ fún bó jẹ́ bàtà mo ń ra bàtà fún ìjọ́ wo ní ìtì ẹ̀ ní mo ra súyà 3,000 naira bí mo ṣe gbé súyà kún mi ní súyà báyìí tí mò ń gbé súyà lọ lójú ọ̀nà wọn kàn pàdé girlfriend mi ló bá pàdé mi lójú ọ̀nà ní abẹ́fẹ́ jẹ́ngbé tí èlé ẹlẹ́yinjú ẹgẹ́ mi ọkọ mi ọ̀sáfọ̀ pa mi ń gbàyà èmi náà bá gbé súyà fún ìyàwó mi girlfriend òun wá ń jẹ súyà èmi wá ń jẹ àlùbọ́sà súyà sọ̀rọ̀ mi ti yẹ yín àlùbọ́sà àti kíní kérékéré tí a máa ń gé sí súyà yẹn lèmi ń jẹ òun ń jẹ ẹran súyà tó fi jẹ gbogbo ẹ̀ tán èmi ò jẹ nǹkan kan nínú súyà nígbà tó wá di bí ọjọ́ kejì sàdédé lọ́kàn wá bá mi mo ní sí òsì nǹkan ní abẹ́fẹ́ mo ní yes wo mi ì ṣe mọ́ mi ò fẹ́ mọ́ mi ì ṣe mọ́ ó ṣe mọ́ olóhùn mi ì ṣe mọ́ jàre ṣé mo bá ọjà ni ó bá mi jà ọkàn wù mí mo ò ṣe mọ́ mi ì ṣe mọ́ mo lọ́dà kò sí wàhálà mọ́ ọ lọ nígbà tí pa abẹ́fẹ́ náà ń pè mí èmi aníniláyà bí ìbọn aláyàmọ́ làálẹ̀ ló kọ̀ mí jẹ́ mo wá ń ronú mo wá wò pé kí n mo wá lè ṣe fún ọmọ yìí o sóhun lọ máa gbádùn ilé ọ̀dọ̀ wọn yóò máa fẹ́ lù mí àbí èmi wà nínú ìrònú wọn á wò pé kí n mo lè ṣe o mo kàn pé tú bàbá ìta ni mo bá gbé fóònù sí tí mo ní ẹ lórí tú bàbá ìta àlàyé mi jẹ́ ń gbé tí èlé báwo ni mo ní bàbá mi wà ókè dáadáa o kí ni tó ṣe é ṣé ká ráwọn meriwo wá nìkan wá yẹ pákó fáwọn tó bá ṣe ẹ bàbá kì í tiẹ̀ ṣe yẹn girlfriend mi tí mò ń fẹ́ yẹn kí ni tó ṣe mọ́tò gbá ni àràrà sà mọ́tò gbá ó bá ẹja ní ìjà náà ni ó sọ fún mi ó lóun ò ṣe mọ́ báwọn ọmọ yẹn ṣe máa ń ṣe nìyẹn bàbá kí wàá la lè ṣe sà gbé lọ police station kó ní káwọn ọlọ́pàá fàyè kan arrest ẹ̀ lẹ́yìn àwa àgbà ń bẹ̀ àmọ́ bá ṣe máa ṣe mo lọ́dà ó ti ẹ̀dá báyìí mo bá lọ sílé ọ̀dọ̀ àwọn girlfriend mi mo sì ti lọ mọ́ àwọn ọlọ́pàá ní police station bí mo ṣe fi ọlọ́pàá mú girlfriend mi nìyẹn mo ní girlfriend mi rèé o ó lóun ò ṣe mọ́ kémi má bàa máa ronú kóun náà lè bàa máa ronú bí tó wà ẹ bá mú lọ sátìmọ́lé báwọn ọlọ́pàá ṣe mú nìyẹn. ẹ tún máa gbọ́ continuity rẹ̀ lórí ètò nígbà míì ẹ já bọ́ sọ́dọ̀ àlejò wa lọ́jọ́ títòní ẹ mọ̀ káàsán o. ẹ káàsán. ẹ bá ń kí gbogbo àgbáńlá ayé kẹsì bá ń dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́. ẹ̀yin tèmi orúkọ tèmi ni Fọlọ́runṣọ́ Adéọlá èmi ọmọ yín olólùfẹ́ yín ni mò ń kí yín o. Fọlọ́runṣọ́ Adékílẹ̀ pé Adéọlá wow ẹni tó rí rùmúrùmú bí ẹ̀fọ́ kíni bí ẹ̀fọ́ etí odò ọ̀pọ̀ gan ni yes bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú mo ti sọ pé kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan lẹ́ẹ̀kan yóò nídìí kan pàtó tá a fi rí yín lórí ètò wa lórí channel wa lọ́jọ́ títòní bẹ́ẹ̀ ni mo gbọ́ pé wọ́n sọ pé ẹ tí ì márì eré ni àbó òótọ́. kò kúkú ṣeré mi tí ì ní adé lórí. ẹ tí ì ládé lórí ó dà kó tó di pé mi ò sì fìlà orí mi tèmi ó dé sí yín lórí kí ni ìdí tí ẹ tí ì fi márì ṣé ẹ sì ń dóde àwọn ẹ̀kọ́ kan lọ́dọ̀ àwọn màmá yín ni àbẹ́ ẹ sì ń dóde àwọn àbúrò yín kan kí wọ́n fi márì àbóyá àwọn ẹ̀gbọ́n yín lẹ sì ń dóde yóò sá ní ìdí kan kí ni ìdí kan mo fẹ́ kẹ́ ẹ yànnàná rẹ̀ káàkiri àgbáńlá ayé. kò ṣe pé kò wù mí náà láti wà nílé ọkọ tàbí kí n ládé lórí àmọ́ mi tí ì ṣe alábàpàdé ọkùnrin tó máa nífẹ̀ẹ́ mi tọkàntọkàn dénúdénú gbogbo àwọn tí mo ti fẹ́ sẹ́yìn wọ́n máa ń já mi kulẹ̀. wọ́n máa ń já yín kulẹ̀ ọ̀rọ̀ wá sì fẹ́ jọra àwọn ẹ gbọ́ sítórì kan tèmi náà sọ lẹ́ẹ̀kan Ọlọ́run ṣeun wọ́n ti sọ fún wọn ní màá rìnà pàdé
ẹni tí ó ti yé yín ẹ má jẹ́ ń bẹ tán mò ń gbádùn yín. wọ́n máa ń já mi kunlẹ̀ nǹkan tó ṣe jẹ́ pé mi tí ìgbàdé lórí mi tí ìrọ́kùnrin tó máa nífẹ̀ẹ́ mi dénúdénú mi dẹ̀ fẹ́ compromise mi fẹ́ settle for less ọkọ tó máa nífẹ̀ẹ́ mi tó máa bá mi dọjọ́ alẹ́ òun ni mo fẹ́ lẹ́lẹ́dàá mi fẹ́ so mi ò kánjú. ẹ kánjú ẹ̀yin ò fẹ́ ṣe bí àwọn ọmọ ìwòye tó yẹ pé tán bá kàn ti pàdé ara wọn fún bí oṣù bíi 6 wọ́n á dẹ̀ sáré múra wọn lọ sílé wọ́n ti máa jètè ara wọn kọ̀ọ̀kan wọ́n á dẹ̀ ti sáré márì. tẹ́ bá mọ nǹkan tí àwọn ọmọ òde sìn bí àwọn ló ń pè ní Gen Z tẹ́ bá mọ nǹkan tí wọ́n ń dá lára lórí ọ̀rọ̀ marriage tẹ́ bá mọ bí wọ́n ṣe ń kánjú tí wọ́n ṣe ń rush even tó bá ti rí wípé ẹni yìí yóò kí ń ṣe ẹni tó yẹ kí n fẹ́ ẹni yìí ní àléébù lára tí kò yẹ kí n fara mọ́ nítorí wọ́n ṣàfẹ́ marry ṣá tó wọ́n fẹ́ jẹ́ Mrs wọ́n ṣàmà torí bọ̀ tẹ́ bá mọ nǹkan tí ojú àwọn èèyàn ń rí nínú marriage nísìn ọ̀dà orí iná aya mi ó sì tújú ká ọ̀dà náà wọ́n sì lè rí fún ọ pé ìní pẹ́ dé tó yọ kí nǹkan súré dóko kí n kéré oko kí n mọ ọ̀bọ̀ nílé náà ni. àmọ́ baálé yín ẹ sì dé mi àtọmọ yín máa tẹ̀lé yín lọ. ó yẹ ọmọ pé wọn ò fẹ́ ọ fún wàhálà ìwọ dúró ní kò gúnlẹ̀ lọ́wọ́ tó yẹ ọ. tó dáńgbà náà elédùn sọ yín lọ. bá mi bá mú kan bọ̀. kí n bọ́ mú nǹkan bọ̀ ọ̀dà wọn bọ̀ mú nǹkan bọ̀ àmọ́ sọmọ jẹ́jẹ́ o mọ́yọ̀ ìyá rẹ lẹ́nu o. aya mi bẹ́ẹ̀ sáré lọ pa ìní fojú rẹ ọ̀nà. ó dàbọ̀ baálé mi. ó dáńgbà náà baálé mi elédùn sọ yín lọ. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn. ẹ̀lẹ́ o ṣáà ní o. Àjàsá kò dẹ̀ dákun fèmí àti Àjàsá láàyè. kí n fún yín láàyè ṣé mò ń dín lọ́wọ́ tẹ́lẹ̀ ni. dákun ìṣẹ́jú díẹ̀ náà ni yóò wá bọ̀. ó gbọ́ Àjàsá kí n máa lọ. tó bá ní báwọn náà ní báwọn náà ni. mo bínú ọ. ó dáa. Àjàsá ariwo kan ni obìnrin kò lọ́nà bó níbi ilé yìí ò bá jọ kẹ́ni a sì jálè ni. bùn mi mo fojú sọ fún wọn mo fara sọ fún gbára ni mo lò ṣé ìgbà tó ní mo dá lóhùn obìnrin ń tọ́jú rẹ̀ má sì ròyìn gbogbo ohun tó bá fẹ́ yíyan fún un. Àjàsá má wò mí gbọ́n ò dé fún mi lẹ́sìn kókó làwà yìí sí ń fi máa rí wa. Àjàsá. wọ̀tún káfòsíwòsí o ní jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ́lá ẹsẹ̀ méjì gbà fúnra wọn o ni wọ́n fi rìn láì takora wọn ìfẹ́ ayé yìí ó máa dùn mọ́ mi nínú kórí mà jẹ́ ó rí bá ìdálẹ́ ni o ìfẹ́ tí ó lábà wọ́n nìyí o bá ò bá fẹ́ ni o àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́dọ̀kàn ní gàjẹrin lọ lójú ẹni
ìfẹ́ là kọjá òfin o ìfẹ́ là kọjá òfin eléyìí máa wù mí o. Ìbéèrè náà tí mo dá ní ìsìn. Yé! Tako sí ọ lójú. Ọ̀tàkọ́ o. Kòkòrò ní o. Lẹ́yìn rẹ̀. Lọ́kàn kan bo. Gògóró yìí mi ni. Wọ́n fọwọ́ sùn wọn ńlá yóò mọ yún ni. Kí wá ní ń bọ̀ fi họ́ báyìí? O lè lo eyín rẹ o. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Nígbà pé mo bọ́ fi eyín mi họ́ lẹ́yìn. Ṣé ìṣe pé ọ̀hún bọ̀ mí bọ̀ nù? Kí n bọ̀ ọyún. Ó farabalẹ̀ ń bọ̀ ọyún dáadáa. Tó mọ tó ti báyìí. Ọ wà àwọn ọmọ rẹ múre wá. Ọ mú wọ bùsùn lọ. Ọ kọrin fún ọ rẹ̀ tẹ́. Lórí tí múre wá bá ti sùn lọ báyìí. Ó tọ́nù. A wà bẹ̀rẹ̀ oge tó fẹ́ ta yìí. A ta mọ́jú ni. Ọ̀dà ń gbà náà. Ọ̀bọ̀ wà parí àtàlélẹ̀. Ọ̀bọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn. Wọ́n bẹ̀rẹ̀ ìmọ̀dù. Mo ń gbádùn oúnjẹ rẹ̀ yìí. Torí rẹ̀ mo èsì. Eléyìí yàtọ̀. Àbí bí òpó ọ̀dá náà ọjọ́ bí mi. Kèsè pé òun sọ pé ọmọ oúnjẹ sì tẹ́lẹ̀ o. Àmọ́ eléyìí tún yàtọ̀. Ọlágbára. Bẹ́ẹ̀ náà nà. Ìyá mi rẹ̀ gbìyànjú. Wọ́n tọ́mọ sí ọlá. Àníkẹ́ mi. Ìyá mi tọ́mọ sí ọlá. Ọ̀yá gbèdú náà gbèdú jẹ́ ń gbé fi sọ lẹ́nu. Ọ̀yá ìwọ náà. Àmọ́ òkèlè rẹ̀ ìkéré pọ̀ o. Bọ́wọ̀ mi bá sí mo ní ìsìn mọ́. Nígbò jẹ́ pé ọ̀fun rẹ̀ tínrín. Wọ́n lọ́mọ ni. Bọ́wọ́ èkúté mọ ní fi ń bọ́jú. Ó yé mi. Irú ẹran wo lọ sí lọ́tẹ̀ yìí? Ẹran tó máa ń jẹ mo sí. Ẹran wo mi ń jẹ? Ẹran wo mi ń jẹ? Ẹran tó máa ń jẹ náà mo sí. Ẹran rẹ mo fẹ́ràn láti máa jẹ jù. Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀. Ẹran wá ti wá tóbi lọ́tẹ̀ yìí. Ibi ń tọ́ àpá wálé. Orí ẹ̀ náà mo sí. Mọ́ ti fi sẹ́nu. Gbà. Ọ̀gẹ̀ ni ọ. Díjú rẹ̀. Ìsúnbálẹ̀ mi. Ọ̀gá, ó sì àdùn mí pé ń lè wá mi kò jẹun kó tó sùn. Ní òjẹ́wọ̀ náà ò ní dáná bọ̀rọ̀. Nígbà ọba tó délẹ̀ náà láàpò. Níbo ló ń lọ? Kí ni? Ó sì sí kọ́ mọ́ ti jarun pa lólè. Ní yóò ṣe àjàrun pa, ṣébè mi lọ́jọ́ kì í sunrun ìyá. Kò lè jarun pa mọ́ jẹun rẹ lọ. Mo gbọ́ jẹ́ ń lọ kú. Ọkàn fẹ́ yọra rẹ lẹ́nu ni. Ọ rí i pé kò lè ré bọ́. Nígbà tí òsán máa lè. Láti á ré bọ́. Ibi mo tẹ̀ sí náà ló. Ibi mo wí fún ọ. Ó yá jẹun. Kèmí rárá àbọ̀ o. Yóò ká ọ láyà. Bọ́ba fẹ́ bu oúnjẹ fún yàn. Ọkọ̀ tí ó ga báyìí. Lọ́ba dìgbà kí wọ́n jẹun. Ọmọ forí kan náà mú oúnjẹ. Ọ̀pọ̀ ká ọ láyà. Ní ti lágbára. Ọkùnrin ní jẹun. Àníkẹ́. Òòkàn mú oúnjẹ sí lásán. Ọmọ náà dá olẹ́wà oníwà. Elédùà ò sẹ́yìn. Tó fi Àníkẹ́ gbìǹkì mi. Tó fi tán lọ rẹ.
lè gbà. ọpẹ́ ló yẹ o torí tó wá rí. ó máa dùn mọ́ mi nínú kórí màá jẹ́ ó rí bá ìdálẹ́ ni o. olórí burúkú rẹ ó ti ẹ̀dá mo ti bọ́ lẹ́nu ọ̀nà. Kí ló ṣẹlẹ̀? olórí burúkú rẹ bọ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? olórí burúkú rẹ gbọ́kọgbọ́kọ. Kí ló ṣẹlẹ̀ nínú ilé mi? ẹlẹ́sìn. Kí ló ṣẹlẹ̀? ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi Àbẹ̀kẹ́ tó jẹ́ gbọ́rọ̀ yìí fún lórí ibú rẹ. orí gbogbo yín burú pọ̀ gbogbo àwọn tọ́jọ́ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ orí ibú fún ọ tó fẹ́ jẹ́ kó orí bí ìjókòó torí màá gbà padà gbàyè rẹ lọ́wọ́ rẹ ni ó padà gbàyè rẹ lọ́wọ́ rẹ tí ò dé sílíkọ́ni tó lè ṣe kankan fún mi nínú abẹ́yẹ. bọ́kọ̀ mi ò bá tiẹ̀ wá fẹ́yìn sẹ́rù rẹ̀. orí bí mo ṣe kúnlẹ̀. ẹ wọ́dà. orí iwájú. orí ẹ̀yìn. iwájú rí òsùn ẹ̀yìn rẹ̀ ìkọ́wé àti àjàṣẹ́ yóò jà fún un náà. nǹkan tó ń jà fún rẹ̀ ẹgbẹ́ kò wálé mọ́ àbọ̀ wálé ilé rẹ̀. ọkọ tèmi. ibẹ̀ ni mo sọ. wọ́n bá mi dùn. tó o bó sẹ́lọ̀gùn kò lè jẹ́ ó ń bàjẹ́ ni. torí báyìí bá rí mi àti ẹ̀ta jọ ń pariwo báyìí wọ́n ní ìní làákà yìí torí mi àti ìṣẹ̀gbẹ́ àsínú rọ̀ tí n fi máa bárù rẹ̀ dúkúrọ̀ sọ. wá sọ mi kó wá sọ rẹ kí ló ní. tí mo wá sọ olóde méjì ó ní bí kò ń lọ. ní sùúrù torí bó ṣe ń kó tó ń dànù tó ń hó tó ríra rẹ sọ̀hún tí mo wá sọ fún ọ ni pé sórí ọkọ tèmi. ọkọ ti wà. ọkọ ti tèmi. àjọfẹ́ ni. olówó orí tèmi wọn ìbá mi. àjọfẹ́ ni kò sí nǹkan tó ṣe. sọgbọ́n bàbá wa lẹ́mìí ẹ̀ tó lẹ́mìí ẹ̀. kò sí nǹkan tó ṣe. tó fẹ́ fojú sunkún rẹ. tó fẹ́ fojú sunkún rẹ láì sí ìpè ọjọ́ rẹ. wo gbàǹdù. kò sí nǹkan tó ṣe. wá padà wá gbèsè ọ̀rọ̀ rẹ kò ní dábù àtàbẹ̀kẹ́ tó jẹ sọ yẹn. ayẹyẹ yóò bàjẹ́ ni wọ́n lóyún gbogbo lórí aláṣọlẹ̀. alábòsí ni ọ́. èmi mo ṣe. kí o fẹ́ gbàjà sámọ́ lọ́wọ́ so ọjọ́ tí o bá tún ṣe wù kọ́ báwọn tá a bá já sọ́lẹ̀ ń nà. ìwọ náà dẹ́kun wà burúkú dẹ́kun òsì olè aṣẹ́wó gbọkọgbọkọ ẹlẹ́sẹ̀ sòósòòsò owó bó ti tó ọ̀ọ́níwà ọ̀ọ́lẹ́wà náà ló ṣe ń runlé ọ̀ọ́lọ́kọ fọkọlọ́kọlẹ̀ aṣẹ́wó àràgàlà aṣẹ́wó bó ti ń rùn ó ń rùn bọ̀nàbọ̀nà wọ́n bó ti rí. bàtà ti fẹ́ ṣe ọdún ogun mo ti fẹ́ nà Àbẹ̀kẹ́ ń nà. mẹ́ta láàrin òtó bẹ́ẹ̀ ń nà òtó tó bẹ́ẹ̀ tó bá dánwò wá dán tán ń nà jáwọ́ lórí ọ̀rọ̀ dánwò wá dán tán ó lè ṣe aṣẹ́wó gbọ̀ngbọ̀ngbọ̀ nǹkan nìkan ni mo ń wọ̀ ó ń gba èmi ọmọ onílé ọlọ́nà owó bó ti rí rádaràda. ní fún mi lówó oúnjẹ ni àbí lanu sátẹ́gùn. ó tó jẹ́ wípé kó o lanu sátẹ́gùn ni ó fi yó tètè lanu tó bá ti lanu ikùn yóò tètè wú náà ni àbí nǹkan kí n fọ́ lówó oúnjẹ. wọ́n arábìnrin sọ́ra rẹ o mọ ohun tó ń ṣe o àbí kí ló dé gan. dákun padà wá ń bí. ó kọ́ lọ́sọ̀ ya ni. dákun mọ̀ fún mi ní kòkò púpọ̀. Dálání olórí burúkú lọkọ mi o ẹlẹ́dàá mi sì ń ti wá síyàn báyìí. Torí Ọlọ́run ẹ dákun ẹ gbà mí mo ti sí léyà Dálání gbogbo ará àdúgbò ni ó gbọ́n tó ṣe sílé fi jóná alátẹnujẹ àfikún tójú balẹ̀ ọ̀rẹ́ rẹ̀ nu bí sí tọ́jú ìyàwó rẹ̀ ní kẹ́ nímú ní kẹ́ lójú ọmọkùnrin mẹ́rẹ̀ ìfẹ́ ṣe é pọ̀ Dálání ní kúrẹ́ irú àgbákò ọkùnrin wọn wá lélẹ̀ bẹ́ẹ̀ lẹ́dàá mi àfàtẹnujẹ àfikún òde ẹmu olórí burúkú olófò sọkọlélẹ̀ àbísùn wọn ná ẹlẹ́dàá mi mo mọ̀ á sí yan ìwọ ń pààrọ̀ rẹ Dálání wọ́n lélẹ̀ ìwà bá mi. kò sí àyà mi. wọ́n sì yọnu mo tiẹ̀ ti pọn mi tí n pọn tán pẹ̀lẹ́ bò ní ẹni mo rí ò rí. èyí ọ̀rẹ́ àkóbá ni èyí ara wọn. Délání. Àjàsá àtàní kẹ́. àwa nu. ọkọ àti ìyàwó. bò ní. alúbẹ̀ẹ́bẹ́. ẹ kojú. ẹ káàárọ̀ o ti dáadáa la bá yín o. àṣàrẹ̀. Àjàsá kí ló dé o ò tí ì múra ni.
èmi náà ti ń retí rẹ̀ wọ́n pé ọ̀tọ̀ kan lára torí bẹ́ẹ̀ ti ẹ rí ó jọ pé ó mọ̀ lọ ìmọ̀ bá ọ tó bá yá torí mo sì ní àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan tí mo fẹ́ ṣe ń lé ìwà wọlé lọ múra ìmọ̀ bá yín lóde. Àjàsá mọ́sọ̀yún kí wàá ní ká sọ fáwọn ọ̀rẹ́ wa yòókù sọ fún orí mo yẹ múra ni ṣé wàá mọ dárìn ní lùlù ni. sọ wàá lè dúró dè mí mo sì ní àwọn nǹkan kan tí mo fẹ́ ṣe ń lé kí n tó wọlé lọ múra òde tá à ń lọ. àbí a mọ̀ sọ̀yún tó bá yá a máa sọ̀yún. ọ̀rọ̀ yín ò ti dáa. kí wọ́n á mọ lọ ló ń sọ báyìí. àmọ́ ọlọ́yìn bọ̀. kí mo dá lọ. mọ́ ọlọ́yìn bọ̀. kò sí wàhálà ṣé tí àwọn aráàlú bá wá rí pé mi nìkan mò ń dárìn náà aṣọ tí mo kó wá sí i ṣé ó wá dá báwọn. ṣé bí wọ nìkan ló dárìn láti ilé rẹ dé àyìn tá a mú ọ sí. ẹ bá ti ń wẹ̀yìn ẹ bàbá lè ní. àbí. ó sì dá ọ lójú pọ̀ ọkọ rẹ̀ ó tẹ̀lé. ń kàn lára ṣé mo parọ́ fún ọ rí ni àbí nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní dé la ní. ó yé mi mo mú sí ẹni. ọ̀dà mo ti gbọ́. ọmọ àgbà yòókù tó bá yá jẹ́ ń ṣàlàyé nǹkan tí mo fẹ́ sọ fún ọ fún ọ torí òde tí mo pé à ń lọ. Àjàsá! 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 Ọlọ́sẹ̀rẹ̀ aláìfún mi, ta ló fi kú ọkọ̀ dáwọn? Òde la ní ọjọ́ ògan la parí oko ẹ̀gàn tá a ti bẹ̀rẹ̀ láti jò ní. ọjọ́ tẹ́lẹ̀ dùmarè bá ti sọ náà ni àbí ká pásàmọ́ ti pin. èmi wa ò gbọ́dọ̀ bọ́ lórí eléyìí o tí ẹ fẹ́ tójú sùn àbí bí ìpá àsán korí. ó lágbára pọ̀ èmi ò jára mọ́ náà ni. èmi níbi rè o kì í ṣe eléyìí nìkan ní ìràwọ́lé fún gbogbo òní ẹ̀yìn ọjọ́ tí ń rebi àná ọ̀run tí ń rebi àtiwọ̀ kó tó di pópẹ́ jù mo fẹ́ wọgbó lọ mo ní láti pẹran ọ̀gbẹ́ lénìí. ó fẹ́ pẹran ọ̀gbẹ́. bẹ́ẹ̀ni. kí ló dé gbà ó ló di ọdẹ ọ̀sán gangan. Adélani kò yí ọ ni ẹ bó mọ̀ pé àwọn bàbá wa máa ń pé ohun tájá ó jẹ èṣù ni ó ṣe ohun tíyàwó tèmi ó jẹ ó di dandan kí n pèsè rẹ̀ ẹyin ìyàwó mi ló pé ẹran ọ̀gbẹ́ ń wò ń jẹ ó sì di dandan kí n wá àkàn kí n pẹran ọ̀gbẹ́ kí n mú délé lénìí ká fi pàtà jẹ. ìyàwó rẹ ló fẹ́ jẹ ẹran ọ̀gbẹ́ ló fi wá di ọdẹ ọ̀sán gangan. ìyẹn ọ̀kan ìyẹn ọ̀kan. ó dáa mo ti gbọ́ tó bá ti wá wọnú igbó lọ bẹ́ẹ̀mi náà pẹran bọ àbí bó ni ọ̀rẹ́ rẹ sálẹ̀ mi náà. báwọn náà ni ọ̀tá mi mo pè ọ́ bẹ́ẹ̀ràn ọ̀gbẹ́ bá wọ̀n jẹ ó jẹ́ tẹ̀lé mi wọgbó lọ kájọ dẹ̀gbó. irọ́ àgbẹ̀ lèmi èmi ṣe ọdẹ iṣẹ́ ká mọ roko lèmi ṣe. ìyún náà dáa tó wá rí bí n bá fi lè wọgbó lọ tí n pẹran kódà kí n pa ení èjì kó pé mẹ́fà gan bó o bá tọrọ lọ́wọ́ òun ní bùn ọ́ ń yà tà fún ọ ni wọ́n mọ̀ owó fún mi ń tà fún ọ. Àjàsá ó tà fún mi ó tẹran ọ̀gbẹ́ fún mi tó bá pẹran ó tà fún mi. yẹ̀bọ́ pé ò lè sọdẹ ò lè pẹran èmi wá gọ̀. Àjàsá ó jẹ́ panu rẹ dé kí n sì má bàa kó sí ọ lẹ́nu. ó pẹran ọ̀gbẹ́ ó tà fẹ́ mi èmi dé lání. oyin bùn ọ ni. kò sí wàhálà àbí sẹ́mi náà wà ní padà lọ́wọ́
ó dàwọ́ mò ń bọ̀ òyìn bọ̀ àbọ̀ nísìn. yéè yéè ẹsẹ̀ mi ò yéè. Àjàsá Àjàsá Àjàsá. yéèlà ní yéè yéèlà ní mo kú ṣèbéni ṣèbéni. Àjàsá kí ni àwọn síbẹ̀ yìí sí mi èmi náà sì máa lò. báwo kún ojú rẹ̀ ló ń dùn ojú rẹ̀ sọ́wọ́ mọ́kẹ́jẹ́ èmi mọ́ tó máa ṣe tó jẹ́ ìjẹ́ ìgbẹ́ owó dìde gbìyànjú àti dìde. ẹ̀gbọ́n mi ọ̀wọ́ ẹni mo bá mọ̀ pé yóò lọ ẹni mo bá mọ̀ pé yóò lọ ìníjọ lọ ayé ayé lóde ayé ó máa ṣe o ayé lóde o. ó sì mọ̀ pé ilé lómi. olólùfẹ́ mi dà o. jẹ́ máa sọ pọ́. ìwé mi náà kì í dájú. ayé ẹni bí ọkàn mi dà o ìwọ dà o. ò bá ń sọ bó máa wá kèmí nìkan àwùjọ sọ bó máa wá kèmí nìkan àwùjọ sọ o. omijé gbójú mi kankan. ọkọ mi ti wá fi mí lé mọ́. omijé gbójú mi kan. ẹ bá ń wó lólùfẹ́ mi dà o. olólùfẹ́ mi dà o. o sẹ́ni lè dàbí rẹ lọ́kàn mi o. títí ayé ló máa wà lọ́kàn mi o. orí mi ò ṣe o tó jẹ́ sopọ̀ àárọ̀ ọ̀rẹ́ mi ó bá ara lè rè Àjàsá ni o Àjàsá ni o Àjàsá ni o. ọ̀rẹ́ mi má dán oníyẹyẹ rẹ̀ lóhùn ká tó wí ká tó fọ̀ yóò máa ṣe kọ́ńkọ́ńkọ́ń. kí ni Àjàsá rẹ̀ tí ló ń sisi lọ́dọ̀ Olódùmarè báyìí wọ́n jọ ń sọkú ẹ̀yìn. àbí. ó tán wọn ó tán bí ó dá láṣejù. ó tán wọn. ìdíje nǹkan kan ń lọ kí n ṣe. alábòsí yóò máa ṣe bí kóhun nìkan lòun lábà kí ni ká ti gbọ́ bí mo ṣe dára tó bí mo ṣe lè tó ọ̀rẹ́ mi. Àjàsá mi ó nìkan ló ní. tó bá gbẹnu rẹ sàn. Àjọkẹ́ dá ṣé kò ní wá yọ àwọn. Ọlọ́run jẹ́ abalẹ̀ kú. ó jàre ẹ ṣeun. ẹ rọra o.
Kárò mú. Fèyí kẹ́mi. Ibo lẹ ń lọ, bo lẹ ti ń bọ̀. Ó jàre. Ilé la sì ń bọ̀, ọ̀dọ̀ rẹ náà la sì ń bọ̀. Agbópo wà lẹ́kùn la ní ká wá ní ọ lọ́wọ́. Ọ̀dà ń gbàdán mo jẹ́rìí yín. Ẹ lọ gbé àpótí abẹ́ wọn. Àbòsí ló fẹ́ ṣe. Ojú òkìtì. Ọ̀rẹ́ mi o. Fadékẹ́mi, lọ gbé kókìsì wọn wákàtí tuntun. Ó máa gọ o. Ó gọ̀gọ̀ o, ó fẹnu ọ̀ra o. Èmi ló lánú lẹ́nu ẹ wá yà lágbárí ẹ ló ní kí n lọ gbé ìjókòó wá. Wọ́n bínú ọ̀rẹ́ mi. Má bínú òṣìwò ṣé orí péjọ nǹkan tó ní lọ gbé wá gan. Tẹ́mi gan bá dúró tí jókòó bá dúró, ṣé kò ga jù mí lọ lóòrò? Ọ̀rẹ́ mi, lọ gbé a. Ó mọ̀ ti tó bí òṣùpá mẹ́ta tí ń bá yín ṣiṣẹ́ epo yìí. Tẹ́ ẹ sì ṣèlérí fún mi wípé tí n bá bá yín ṣiṣẹ́ epo ìdí yín padà sẹ́nu ìkọ́ṣẹ́ mi. Ìyá mi Àdùkẹ́ mọ̀ ti ṣètò ẹ mọ́ wò oorun èmi nìkan ló kù lẹ́yìn. Mo ti wọ́n tó sọ, tá a bá ti yanjú epo tá à ń ṣe ìta. Àátà, wọ́n padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Òbúrú ìyá mi. Ẹlẹ́yà mi, ẹ kú iṣẹ́ o. Ṣó ń ṣe dáadáa? Iye wá bí ó gbà ó jẹ. Kí ni ṣe òun bá ń tutù? Ọ̀rẹ́ mi. Èèyàn náà sọ pé èèyàn ló ná. Àbí wọ́n sí ilé wọ́n sì tún máa rúgbá. Ní wèrè o. Ní wèrè. Mi dákun wo fi hàn lẹ̀. Ọ̀rẹ́ mi jẹ́ kó sọ̀rọ̀ sí wọn. Ìwọ náà mọ̀ pọ́pọ́. Ìdí òkùnkùn sọ̀rọ̀ sí wọn bẹ lára wọn. Orí mi ti ẹ̀dùn náà, múre wá ń kọ̀. Ọmọ mi, mímọ̀ tí rán ló kókó lọ sẹ́gíà. Ọ̀rẹ́ mi, tá a bá ní parọ́ o, torí Ọlọ́run wá o. Ẹ ti torí Ọlọ́run wá. Bẹ́ẹ̀ bá wá ti torí Ọlọ́run wá torí ìkìlẹ̀ fẹ́ á wá o. Ó lọ́rọ̀ kan pàtàkì kan tá a wá bọ̀ sọ. Ọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, kò sọ̀rọ̀ méjì tá a fẹ́ bọ̀ sọ nítorí ọ̀rọ̀ olówó lágbà la fi wá. Ọ̀rẹ́ mi, ó jẹ́ kó lówó lágbà ó máa tọ́jú rẹ àtọmọ rẹ. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí o, tó bá dénú rẹ̀ yóò dòdìdí. Olówó lágbà. Àníkẹ́ àbí kí wọ́n ti ń pè ọ́. Ẹ̀dá wọn bá tiẹ̀ wà ní kí ẹran níwò wá kù nípa ṣé bí ìgbín tiẹ̀ wá ni. Ó rẹwà lójú ara rẹ kọ́hún. Dákun ṣé tí gbogbo ọkùnrin bá tiẹ̀ máa wá wù ọ́ nínú ìlú yìí tó yẹ kó jólówó lágbà tèmi. Dákun kí ni tiẹ̀ máa ń sẹ̀yìn ọmọ kéékèèké sí gan-an tó sì jẹ́ pé pọ̀lọ́ yín ríbi tútùtù ó bá sí. Ṣé ọmọ bíi èmi àtọkọ mi ti bẹ̀rẹ̀ ni? Àánú àwọn tó ní ọ́ nísinsìnyí mi o. Àníkẹ́ wọ́n ní ọ̀dọ̀ rẹ lọ́kọ mi wá ń bá tì ní ìsìn. Ìwọ ló wà ń wo ọkọ mi ó dáa lójú ara rẹ kọ́hún. Mo wá kí ọ̀ ń lọ ni o. Ọjọ́ tí n bá tún rí ìwọ àtọkọ mi pọ̀. Àníkẹ́ ọjọ́ tí n bá tún rí ìwọ àtọkọ mi bá ń gba báyìí tó máa gba báyìí. Wọ́n dárò lé yín. Àwọn ló sin ẹlẹ́sìn rádaràda. Ó ti rí. Èwo la mú yín tójú yín ò tiẹ̀ rẹ́rìn kankan. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá a ti ń bẹ sọ láti bẹ́ iná lèmi máa ti fẹ́ sọ̀rọ̀ yìí. Ó mọ̀ yí pé tí alágbẹ̀dẹ tó bá ń lórí lójú kan kòkòkò báyìí ó ní nǹkan tó fẹ́ mú bẹ́ẹ̀. Èmi ò bá sì ní pé kó wò ó ṣe fólówó lágbà. Ẹ̀yin ọ̀rẹ́ mi ó kúkú mọ̀ pé olóògùn náà kan ṣoṣo ni mí kì í sì ṣeré létí odò. Ṣé olówó làgbà ń lẹ wá fẹ́ kí n lọ fẹ́ ni? Èyí eré kò mọ̀ bọ́ sí ń bóbìnrin sí, èyí ìtọ́jú kò máa ń ṣe ó tún wá kórìíra obìnrin. Àníkẹ́ èmi ò pé o mọ̀ sí fífi olówó lágbà o ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ṣoṣo ló gbé yín ajá jẹ́ ó ní ti ìyàwó rẹ̀ kò ṣàrántí nǹkan tó sì fún ọ lọ́jọ́ kìíní àná. Tó o ti gbọ́ ìyún bá. Ìfẹ́ òtítọ́ ó fi ni lọ́kàn balẹ̀ o ṣùgbọ́n tabasún ní ká wò ní dàkejì àìsàn nífẹ̀ẹ́ owó níwòsàn rẹ̀. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn. ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o.
ni. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn o. ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o kí ìfẹ́ ìdùn dáa. ṣé bá lè mi bẹ́ẹ̀ ni. kò síbi tán fẹ́ wà náà ju ìyẹ̀wù náà wà. ọ̀yà wà wá gbéra báyìí wà lọ bá mi wí fún wọn pé àdéhùn tí ń bẹ láàrin èmi pé èmi lorún kan lálẹ́ yìí kí wọ́n máa mọ̀. mo ti gbọ́ ìyá wa. ó kárẹ̀ wọ́n pẹ́ o. mi nífẹ̀ẹ́ sí o. kí ni ìbẹ̀rẹ̀ sọ pé náà ló dùn bọ́ sí rí mi jẹ́wọ́ rẹ̀. inú mi dùn mo sọ pé o ti mọ bí ìyáálé mi nùnà. baálé mo ti dàgbà. no n ò dàgbà kí n mọ̀ sí mi n ò dàgbà mọ̀ sí mi. mo gbọ́ yín. àníkẹ́nìkẹ́. baálé mi ẹ̀bẹ̀. tánu o. èmi àkànní ni o. ṣé o sí. olúwa mi ìyá wa ló rán mi sí yín o wọ́n ní àdéhùn tó ń bẹ láàrin àwọn àti ẹ̀yin wípé kẹ́ mọ́ gbàgbé o. onímọ̀mọ́ ni lóòótọ́ òní ọjọ́ ajé. ó bá ní kò ìbàjẹ́ ìwọ máa lọ sọ fún pé mò ń bọ̀ abaníyẹ̀wò nísìn. mo ti gbọ́ olúwa mi o olúwa mi o. àmọ́ baálé mi sarah fi mí lẹ̀ ààyìn ní ẹ̀mọ́ lọ ni. àníkẹ́ lóòótọ́ ìyáálé rẹ lórun kan jẹun lọ bá tó bá dàrọ̀ làámọ̀ ríra. mi ò mọ tẹ́ fẹ́ sí sáà tèmi ti wà lọ náà. Òbò bá wù kó rìn wọ́n gbó. Ó padà dé bí ó ti pọkọ́ o. Ó padà dé bí ó ti pọkọ́. Ó padà dé bí ó ti pọkọ́ o. Ó padà sí bí ó ti pọkọ́. Mọ̀jòmọ̀jò tí ó ń wò yìí ilé ló fẹ́ tú. Mọ̀jòmọ̀jò tí ó ń wò yìí ilé ló fẹ́ tú. Ó padà dé bí ó ti pọkọ́. Iwájú bí apẹ́já o. Iwájú bí apẹ́já. Ẹ̀kẹ́ bí abọ́ gàrí. Iwájú bí apẹ́já. ní àbẹ́ẹ̀dì kó o bá mi gé èékánná lásán o sì fi abẹ́fẹ́lẹ́ o sì fi gé mi lọ́wọ́. Kí ni máa ń ṣe ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran ìkankan ìgànná ẹ̀yin ọmọ ojú ò lọ́la rí tó jẹ́ pé tá bá ti gbé yín sórí ẹ níbẹ̀ ẹ̀ tún máa jábọ́ sílẹ̀ lẹ́ni wọ́n ti sọ náà ẹ̀yin obìnrin gẹ́gẹ́ bọ́n ṣe ròyìn yín náà lẹ́sẹ̀ lọ sí rí tẹ́ bá ti rí ilé ọlá bẹ́ẹ̀ bí kẹ́ ẹ bàjẹ́ ni kẹ́ ẹ dàrú. wo Àjíkẹ́. olówó orí mi o. tó bá ti dé tán kó bá mi yẹ̀wò. mo dé tán ọkọ mi. yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ ọkọ yọkẹ́. ṣé mo wíwà mi òun fún ọ mo kìlọ̀ fún ọ mo wí mo kékeré olóòní gbọ́ ẹrú tó fẹ́ wá ṣe bò náà ló ti ń ṣe o sọ́tọ̀ ọkọ mi ní bó mu yẹ o tó o bá ṣe tán lọ́rẹ́ bá ń parí eléyìí tí mò ń ṣe o olóòsì baálé mi ní bó mu yẹ o olówó orí mi o. àwùjọ sọ bó máa fi mí sílẹ̀ lójijì àwùjọ sọ pé a ò níjọ dalẹ̀
ta ni ó rò tèmi fún olólùfẹ́ mi dà o ta ni ó rò tèmi fún olólùfẹ́ mi dà o àwùjọ sọ o ojú ń rí tó ojú á rí tó ojú ti ń rí tó ẹni ò mọ̀ tí ó mọ̀ o tó ń fẹsẹ̀ rìn lọ tó fẹsẹ̀ kọ́ mẹ́sẹ̀ ò bá kọ́ ṣùgbọ́n á bù o tó bá wá bù o á dùn ní jọjọ bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí o ẹni bí ọkàn mi ò ṣe mí báyìí o. Kí ló ṣe ọ́? Mo sọnù nílé ìròyìn. Ṣé ò wá sí? Kò sí nǹkan kan báyìí. Ó dá ọ lójú. Ó dá ọgbà náà. Àníkẹ́ mi. Àdọ́lá. Nígbà ògan la ṣègbéyàwó. Ìgbéyàwó. òun náà lẹ ti rí yẹn káàkiri àgbáńlá ayé ẹ̀yin náà ti fojú ara yín rí pé gbọ́ngbọ́n ṣẹlẹ̀ ní dúníyàn tá a wà yìí. Ó dà ìmọ̀ràn wo lẹ tún wá ní fún wọn yàtọ̀ fún ìtàn tó ti rí ẹ tó bá ń sọ fún. Kí ni mo tún fẹ́ sọ di wípé kí wọ́n ṣe sùúrù kó má kánjú lábẹ́. Gbígbóná. Kí wọ́n dẹ̀ fi gbogbo ọ̀rọ̀ wọn lọ́lọ́run lọ́wọ́. Ọkọ gidi, aya gidi, ọmọ gidi, ọwọ́ Ọlọ́run ló ti máa wá. Nítorí ọ̀rẹ́ mi ṣègbéyàwó kò túmọ̀ sí wípé mi náà gbọ́dọ̀ ṣègbéyàwó lọ́dún yìí. Nítorí àbúrò mi ṣègbéyàwó kò mí pé wọn náà gbọ́dọ̀ ṣègbéyàwó lọ́dún yìí. Bọ́lá wọn ṣe tó lé ayé oníkálukú. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ kọ̀ọ̀kan nǹkan gidi mọ́ wa ni. Àmín o. Àdúrà àti sùúrù ká dẹ̀ nítẹríba fẹ́ni tá a bá ń fẹ́. Àgàgà wo obìnrin ká tẹríba fọ́kọ wa. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó káàkiri àgbáńlá ayé káàkiri dúníyàn òun náà lẹ ti gbọ́n o lẹ́nu ẹnì kínní lẹ́nu ẹnì kejì ẹ̀yin náà dẹ̀ ti fojú ara yín gan ni rẹ̀ kó tó di pé a tún máa lọ lórí ètò lọ́jọ́ títòní ẹ bá ń darúkọ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo àgbáńlá ayé. Fọlọ́runṣọ́ Adéọlá lórúkọ ti tèmi. Fọlọ́runṣọ́ Adéọlá ká tún ríre ká tún pàdé lọ́jọ́ míì. Once again, ladies and gentlemen, I am Ọláolúwa incarnate of Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbé tí èlé ọ̀rọ̀ ẹ ṣeun. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o kí ìfẹ́ ìdùn dálẹ́ ní. ẹja fọ̀túnwọ̀tún wòsíwòsí o ní jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ́lá ẹsẹ̀ méjì gbà fún àwọn òwò ni wọ́n fi rìn láì takora wọn ìfẹ́ ayé yìí ó máa dùn mọ́ mi nínú kórí mà jẹ́ ó rí bá ìdálẹ́ ni o ìfẹ́ tí ó lábà wọ́n nìyí o bá ò bá fẹ́ ni o àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́dọ̀kàn ní gàjẹrin lọ lójú ẹni ìfẹ́ làkọjá òfin o ìfẹ́ làkọjá òfin eléyìí máa wù mí o. ọ̀rọ̀ ìfẹ́ orí fún wa ní tàwa o ọ̀rọ̀ ìfẹ́ dùn ẹni nífẹ̀ẹ́ òótọ́ àyànmọ́ ire ló yàn o àyànmọ́ ire ló yàn o kí ìfẹ́ ìdùn dálẹ́ ní. ìrìn àjò ẹ̀dá nígbà mìíràn o ìrìn àjò ẹ̀dá o Elédùà nìkan ló yé bàbá máa pẹ́ láyé.